èṣù onílé oríta ìmọ̀lẹ́rúmọlẹ̀ tẹ́lẹ̀dùmarè rán bí alágbàwí sọmọ adarin wọ̀run. Ṣàngó olúkòso àyàrá àná iná lójú iná lẹ́nu ọkùnrin gbòlàbí iná ń jò láàrò aláàfin kẹta àná ó ṣe ní ìdánimọ̀ Ṣàngó ọkọ Ọ̀ṣun ọkọ Ọya ọkọ ọba òrìṣà kúnlẹ̀ bọ̀. Ọ̀rúnmìlà gbọ́n nìrègún ọlọ́gbọ́n ọ̀jọ̀gbọ́n àyànpín àwòràwọ̀ tí ò lẹ́lẹ́gbẹ́ àyànkádàrá tí ò lábùlà àgbájọwọ́ Ọ̀rúnmìlà la fi dọ̀rùn wọn ayé ìfágbénú lè mọyì odò tó wù nífẹ̀ẹ́. Ògúnlákà yóò sìn mọ́lẹ̀ olómi lè fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ lè fi mọ̀kímọ̀ bóra àfìrìnfìrìn lágbẹ̀dẹ arógun yọ̀ ọdẹ tí ò lè pa sán alágbẹ̀dẹ tí ń rọrin rọdà jagunjagun àjàgùnmàlè ọdẹ tó ń pẹkùn pa yínmíyínmí. Ògún wúwo lóòótọ́ bàbá ta ni kò mọ̀ pẹ́rín pọ̀ lágbẹ̀dẹ. Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè àyàn àwẹ̀dẹ̀wẹ̀mọ̀ ọlọ́wọ́ àró ẹlẹ́sẹ̀ Osun ajímọ̀ròrò abiyamọ máyànkú elétí gbáròyé ọ̀wáyanrìn kówó sí obìnrin gbàdàmú tí ń gbani lọ́jọ́ ogun lè omi àmọ́ rìn omi àmọ́ sùn ọ̀wáyanrìn kówó sí ọlọ́jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ Ọbàtálá Ọbàtásà ọba takuntakun lóde ọ̀run apanitúnirọ̀ olùdáyé òun ọ̀run ara líle lògùn ọ̀rọ̀ ó nínú funfun ó níwà funfun aṣọ àlà ni mo wọ̀ oníyangí má bà tèmi jẹ́ mo funfun bàbá òrìṣà ìrẹ̀lẹ̀ ní tọbàtálá kò ní gbà kẹsùrùn wájú pọ̀ mọ́ tìpàkọ́. Ṣànpọ̀nná ìdààmú àdúgbò àrélù ńlá wàhálà tí ò lẹ́lẹ́gbẹ́ ẹ fi tọ́palẹ̀ ìtàlẹ̀ ń jẹni ẹ fi tọ̀pàjà jẹ́sẹ̀jẹ́sẹ̀ ń jẹ̀yàn àṣebàjẹ́ ò mọ̀ pé Ṣànpọ̀nná bínú lọ́wọ́ ìgbóná wọ̀lú ikú àìtọ́jọ́ ò káàbọ̀. Ṣànpọ̀nná ò lè sọ̀rọ̀ omi dẹ́dẹ́ gbò níkùn àṣebi Yemoja yíyí ẹja ìyá ẹja òrìṣà ńlá abiyamọ máyànkú ọba omi àkìtọ́wọ́ bosùn ká má fi pọ̀mọ́ lára ìyá gbogbo èémí yèyé òrìṣà agbára ìtúsílẹ̀ ìdáǹdè yèyé tí ò lẹ́lẹ́gbẹ́ Egungun ológbòjò ìgbàlẹ̀ nífẹ̀ẹ́ àárọ̀ ọ̀run kẹ̀kẹ́ igun bàbá mi ò fẹ́ òòṣà bàbá mi ò fẹ́ eégún yìí mà lé téńté ó dàbí oṣù onígbòrí ọmọkúlodò àwùbí ọmọkúlodò àwùsí ẹyọ. Bàbá ta ló sọ pé onígbòrí olódò pómi kú ni wọ́n ń pọ́n. Ta ló ní koro ta ló lẹ koro ta ló lọmọ bàbá dúdú ètè koro ta ló ní dọ̀bọ̀dé omi ìpapùn ta ló là fún létò omi àyàbá dọ̀bọ̀dé òde mi lọ́rùn ẹsẹ̀ mọ́ ẹ wá wà fún létè bó ti ń ta àyàbá láṣọ. ọ̀rọ̀ yá dáriwo bẹ́ẹ̀ jẹ́ ń bẹ́lẹ́gùn lọ. Ọ̀yà olùdáfẹ́fẹ́ òjò wẹ́líwẹ́lí ìjì líle mọ̀nàmọ́ná àyípadà jagunjagun ìpín ikú àti ìyẹ̀. Ọ̀yà aya Ṣàngó olúkòso àyàrá àná afẹ́fẹ́ tí ń jóni lára bìnàbìnà àṣẹ burúkú ṣeré obìnrin onínú fùfù tó gbọ́ tọkọ aláàbọ̀ àwọn obìnrin.